fìdípagbá sówe ni ṣé àkànlò èdè ni. ìwé fìdípagbá sílẹ̀ ẹ̀rọ kan tèmi ṣẹ̀dé tòrutòru. ìjẹ́ mo kí yín sí kó àwísí mo kí yín sí dùmọ̀rì àwísẹ̀ mo kí yín sí mèrèǹtélú mo kí yín sí mẹ̀sàǹkárùfà mo kí yín sọ̀wọ́n ọ̀ràn bí ojúmọ́ rere ti mọ́ wá. ṣé òwe ni fìdípagbá bí Yorùbá bá sọ wọ́n bá ní pé èèyàn fìdípagbá kí ni tí wọ́n ń gbìyànjú àti sọ. àkànlò èdè ọ̀hún ó túmọ̀ sí pé ká ní bí àpẹẹrẹ ní ìsìn ọ̀rẹ́ ẹ̀yin kan wá yín wá ẹ̀yin àsìkò ìgbà tó wá déhùn ó wá jásìkò ìgbà tẹ́yìn ṣẹ̀ dáná tán àsìkò ìgbà ó ṣẹ̀ dáná tán bẹ́ẹ̀ ṣẹ̀ dáná tán ẹ̀ sì fẹ́ fún un lóúnjẹ òun náà sì ti mọ̀ pé ẹkú ti bóyá ẹ ti dáná tán bẹ́ẹ̀ ti àbí ó ti ń gbọ́ fìrìnfìrìn pé ó dà pé ẹ ti ṣe nǹkan kan ó jẹun pé ẹni pé ẹ fẹ́ jẹun ó wá fìdípagbá kalẹ̀ ó jókòó lẹ́ẹ̀kọ́ lọ ni wọ́n máa ń pè ní pé ó fìdípagbá wọ́n á ní òrà aráalé rẹ ni tó fìdípagbá. àkànlò èdè Yorùbá ni ṣe rí i pé ẹwù èdè Yorùbá dùn báyìí ẹwù èdè Yorùbá dùn. ẹ jẹ́ wọ́n fún wa ń béèrè kan o tí mo sì fẹ́ kí gbogbo ẹ̀yin aráalé kẹ́ ẹ bá ń dáhùn rẹ̀. ẹ já pàdé lábala àríwísí lórí fọ́nrán mi yìí. ẹ̀gbọ́n tàbúrò nínú ilé kan náà bí wọ́n bá lọ rèé fẹ́ ọkọ nínú agboolé kan náà kí lorúkọ orogún tí wọ́n máa ń perú wọn. irú orogún wo ni làwọn Yorùbá máa ń perú wọn. ẹ gbọ́ mi dáadáa o tẹ̀gbọ́n tàbúrò ọmọ ìyá ọmọ bàbá láti inú ilé kan náà wọ́n wá bọ́ sínú agboolé kan wọ́n wá lọ rèé fẹ́ ọkọ ńbẹ̀. irú orogún wo ni Yorùbá máa ń pè wọ́n bẹ́yìn bá mọ̀ ọ́ ẹ já pàdé lábala àríwísí bó bá jẹ́ pé ẹ bá mọ̀ ọ́ ẹ já pàdé lábala àríwísí kò ní bàjẹ́ o lágbára àṣẹ Èdùmàrè àṣà Yorùbá àti ṣe Yorùbá ò ní parun. èmi ti yín tòótọ́ Káyọ̀dé ọmọ Àjàó ń ló kọ mi o ẹ kú kalẹ̀ mọ́ màrí yín náà o ẹ ǹlẹ́ ń bẹ̀ ń. ẹja ní dàrò gidigba lálẹ́ odò ọmọdé òní ní dàgbà lọ́la àgbà wàá búra bẹ́ẹ̀ yóò bá ṣe ọ́ rí ọmọdé ní ká fohùn gbogbo fún ẹ pàdé Káyọ̀dé Àjàó tí gbogbo yín mọ̀ sí àròyé ọba lórí ètò àgbà wàá búra.